Onílé kan kọ́ mi ní Yorùbá ní ìṣẹ́jú kan. Àwọn orúkọ kan wà tó jẹ́ wípé ó níbi tán ti ṣẹ̀ wá. A kàn jẹ́ àwọn orúkọ yẹn ni. Ó ní nǹkan tó bí wọn. Nǹkan tí àwọn olóyìnbó ń pè ní root meaning. Ẹ̀ṣẹ́ ìdédé ṣẹ o. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Ògèdèngbé. Gbogbo wa, o ti gbọ́ Ògèdèngbé rí? Ògèdèngbé agbógungbòrò. Ìtumọ̀ Ògèdèngbé ni ológèdè tí kìí gbé. Ológèdè tí kìí gbé. Ológèdè tí kìí gbé ló wá di Ògèdèngbé. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tó bá sọ, tó bá ṣe sọ, nǹkan tó bá forí ògèdè ẹ̀ sọ máa ń ṣẹlẹ̀. Asọ̀rọ̀ mátàsé tó bá ti sọ̀rọ̀, tó bá ti pògèdè, ó máa ń forí sọ nǹkan tó bá fi pè. Wọ́n á fi sọ wípé Ògèdèngbé, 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 ológèdè tí kìí gbé ló wá di Ògèdèngbé. Mo rò pé o ti kẹ́kọ̀ọ́ kan àbí méjì lórí ẹ̀. Ògèdèngbé, ibi tó ti ṣẹ̀ wá ní ológèdè tí kìí gbé. O ti ní kí ilé kan kọ́ ẹ ní Yorùbá ní ìṣẹ́jú kan. Mo lérò pé o ti kẹ́kọ̀ọ́ kan àbí méjì.